orí ìbà f'Ẹlẹ́dùmarè ọba kí n tó máa lọ. Ìbà kọ́dá ayé o, mo ṣe bá ṣe dá ọ̀run kí n tó máa pèdè. Superior Evangelist Shepherd Peter Ìlọ̀rí tí ṣọjọ́ bí lónìí ni mo wá kí o. Ọkọ Mother Celestial Fúnkẹ́ Tóyìn Ìlọ̀rí máa gbóhùn ẹnu mi. Bàbá Ìlọ̀rí nílùú Chicago, Illinois, USA máa dá gọ́jọ́gọ́jọ́. Ọlọ́jọ́ ìbí o, k'Ẹlẹ́dùmarè ó jẹ́ ó pẹ́ láyé. Bàbá Gabriel Ìlọ̀rí, ìgbà ọdún kan ni fún ọ láṣẹ Èdùmàrè. Bàbá Susanna Ìlọ̀rí o, orí rẹ̀ àfiré ni lọ́jọ́ gbogbo. Bàbá Peter Junior Ìlọ̀rí, ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ó máa nípa ọ́ lẹ́kún. Bàbá Ọmọ́táyọ̀ Ìlọ̀rí, ọdún ayọ̀ ló máa bá wọn ṣe, òní bá wọn ṣọdún ìbànújẹ́. Bàbá Yínká Ìlọ̀rí o, ọlá yóò filé rẹ̀ ṣe bùgbé. Bàbá Tọ́pẹ́ Ìlọ̀rí, ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan lọ́lá Ọlọ́run ọba. Bàbá Samuel Ìlọ̀rí o, ojú rẹ̀ ò ní ríbi láṣẹ Èdùmàrè. Ó ti dàgbà wá dògbó, wá kéré oko délé lọ́lá Elédùmarè ọba. Peter Ìlọ̀rí tí ń ṣọjọ́ bí lónìí ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Bàbá olóríire náà ni mò ń kí ọ́. Superior Evangelist Shepherd Peter Ìlọ̀rí máa dá gọ́jọ́gọ́jọ́. Ogún ọdún ogún yẹ̀dùn, òní tẹ́ òní ti lọ́lá Ọlọ́run ọba. Wàá jẹ́ wọn mọ́, wàá jẹ́ wọn mọ́mọ́ pẹ́ lọ́lá Elédùmarè. Grandpa Joshua Macon onídẹni àgbẹ̀ká o. Grandpa Nelson Ìlọ̀rí onídàgbàyà. Grandpa David Ìlọ̀rí oníramáyé. Grandpa Princess David Elijah onítọ́jú lẹ́mọ̀lẹ́ lágbára Ọlọ́run ọba. Aya rẹ̀ lọ́rọ̀ mi níṣẹ́ o. Mother Celestial Fúnkẹ́ Tóyìn Ìlọ̀rí lónìí wá bóun kí ọkọ òun tí ń ṣọjọ́ bí lónìí. Ọlọ́kọ rere tó mọ̀ tọ́jú aya ni ọ́. Olólùṣọ́ àgùntàn tó níbẹ̀rù Ọlọ́run nínú iṣẹ́ ni ọ́ pẹ̀lú o. Olóníwà rẹ̀lẹ̀ ni ọ́. Ó ní bàbá rere ni ó fáwọn ọmọ àtàwọn ọmọ rẹ̀. Olónínú rẹ̀ ni ọ́. Olólòtítọ́ ni ọ́. Olólùṣọ́ àgùntàn tí máa ń fọlọ́run ṣáájú kó tó dá wọn lé ohunkóhun ni ọ́. Ó wá ní ìmọ̀ pé ó ní gbèjègbèjọ. Olùṣọ́ àgùntàn SBJ Lulẹ̀ Parish nílùú Chicago máa gbóhùn lẹ́nu mi. Aya rẹ̀ ní kí ọ bí ológo ẹrú. Ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ fa o. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó ní bá ọ délé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú gbọ́ nílẹ̀ o. Ìjẹ̀bú gbọ́ níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ Òkè Ifẹ̀. Ọmọ lágbára, ọmọ Jẹ̀bú, ọmọ eré ni wá. Báwo Jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní o. Báwo Jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní. Báwo Jẹ̀bú mẹ́ni rẹ̀ yòókù amúṣọdún Agẹmọ lé ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ọmọ alágẹmọ ó tún yọ̀wọ̀yọ̀wọ̀. Ọmọ adìyẹ bá lókun, ara ó rókun, ara ó rẹ̀ díyẹ. Ọmọ olówó ṣẹ̀ ń báyé. Ìjẹ̀bú ti ń náwó dọ́là òyìnbó tó kówó dé. Òyìnbó kówó dé tán lówó àwọn pọ̀ sí i. Ló fi dowó ẹrú, ló fi dowó ọmọ. Ló fi pé kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, ọkùnrin Jẹ̀bú owó, obìnrin Jẹ̀bú owó. Gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́. Superior Evangelist Shepherd Peter Ìlọ̀rí ọmọ lọ́jọ́ bí òní o. Orí rẹ̀ àfiré ni lọ́jọ́ gbogbo. Àlọ́ ti ṣọdún òní sẹ́. Kò wá ní jáṣe mọ́ fún ọlágbára Ọlọ́run ọba. Ó tún ṣe mí sí i nínú owó, nínú ọmọ. Àlàáfíà wà ikú balẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Ibi ò ní bá ọ, ojú rẹ̀ ò ní ríbi, àyà ò ní kú mọ́ lórí. Ó ní sọ́nàwọ́ sáré ọmọ. Ìwọ fúnra rẹ̀ ò ní fa ìsàn lògbà lágbára Ọlọ́run ọba. Ìwòyí àmọ́dún àtiwọ́ àtaya àtọmọ àtàwọn ọmọ ẹ ó jọ péjú ṣe ní lálàáfíà ara. Aya rẹ̀ tún wá ní mọ́ sọ fún ọ wípé happy birthday to you.